Adéyẹmí má dára rẹ láàmú kò jẹ́ kí n sùn lóbìnrin gbà fún. Bẹ́ẹ̀ ni o ọkùnrin àwẹ̀ ni so pọ̀ rí ni. Mo rí ọ ìgbà tójú ò máa dùn mí ojú mi ò dẹ̀ fọ́ ṣé n bá ará bàbà fún ọ ni àbí ta ni ọ́. àwẹ̀ ni ìní ọ̀rá bàbà fún mi. mo ibi àwọn Yorùbá sọ wọn pòwe wọn ní ibi tí ìṣúra ẹni bá wà ibẹ̀ lọkàn ní wà. Àbẹ̀bí alágbẹ̀dẹ mi tún lórí lójú kan ó ní nítorí ṣé bí wọn náà ní Adéyẹmí àti Àwẹ̀lé mo fẹ́ kí mi àti òun náà kájọ máa ṣe wọlé mọ̀ọ́dé kí n máa rún ọ. ìfẹ́ rẹ ní pa mí bí ọtí ìfẹ́ yóò jẹ́ rọrùn fún Àwẹ̀ ni mo nífẹ̀ẹ́ rẹ ni. ọmọ yẹn ni o sì dákun mo fẹ́ máa lu bẹ̀m̀bẹ̀ rẹ torí bẹ̀m̀bẹ̀ tó bá wà tí wọ́n bá lù tó ń lù lóòrèkóòrè yóò ya ìsìnfẹ́ lu bẹ̀m̀bẹ̀ rẹ ya. ìfẹ́ yẹn òun ni ó pa ọ́ onífẹ̀ẹ́ mi ìṣúra rẹ tí ìṣúra rẹ sọnù ni torí ọ̀rọ̀ òye mi. Àwẹ̀ ni ìfẹ́ mà làkọ̀dá òfin ìfẹ́ làkọ̀dá òfin. Àwẹ̀ ni tó o bá yẹ jẹ́ pé o máa bèèrè lọ́wọ́ àwọn aráàlú ni ọ̀rọ̀ fẹ́ rẹ báyìí ni mo ń jẹ kò sẹ́ni tí ó mọ̀ nínú àbẹ̀ pé mo nífẹ̀ẹ́ rẹ. tèmi tí mo rí bí okùn ṣòkòtò yìí ló fẹ́ máa rún. sọ bẹ́ẹ̀. mélòó lára mi. sọ ni wọ́n ṣe wà mo dápẹ́ lọ́mọkùnrin mo ní gbòòlà lábẹ́. torí gbòòlà àwọn náà ni mo ṣe ń sá fún ọ. èmi gan mo sì nílò ẹni tó máa lu bẹ̀bẹ̀ mi tó máa fi yà. tí n bá lù ú ya ìyá Àbíkẹ́ ó sọ̀rọ̀ ńlẹ̀. ṣé Àbíkẹ́ bá mi mọ̀ bẹ́ẹ̀ ni. mo nífẹ̀ẹ́ rẹ pọ̀ wá tó ilé ọlá wo ilé ọlá dùn Àwẹ̀ ni. ilé ọlá náà ni yóò pọ̀ ó bí mi ké nílì ọ̀rẹ́ pé mo tún bọ́ rẹ́rìn nítorí pé tí bá ní kí tiẹ̀ kọ́kọ́ ya lù ẹ́ ilé ò lánà gbòyọ mi lẹ́sẹ̀kẹsẹ̀ ṣùgbọ́n yẹ wí fún un bó o ṣe ní ìwá sí ilé ọlá kí wọ́n máa kó gbogbo nǹkan lóríṣiríṣi kí mọ̀ kó mọ́ra ìrí tó rí mi sí mo yòlò sí bí bàbá rẹ ṣe jí ọba tó bá lórí gbogbo bẹ́ẹ̀ ni bàbá mi tó jẹ́ balógun jẹ́ jagunjagun nínú ìlú yìí sówárí láyé rẹ bí ìbá ti kọjá ní àbáyé bàbá tún dábì dúró ọkọ ẹgbẹ̀ta ní àbùkù sówárí jẹ́ kí ilé ìkọjá àsìmọ́ rẹ ní ìráyè tí àṣejọ bẹ̀rẹ̀ nílùú yìí kádàrádà ẹ já lọ ẹ dáhùn ilé mi ti bá. ẹ̀yin ọ̀rẹ́ mi ọmọ ìwọ mi. ọ̀rọ̀ ń pọ̀ wọ́n fi yẹn dá yín lójú bẹ́ẹ̀ ṣe bá dá ni a máa ń tugun ni. bẹ́ẹ̀ ni o. tẹ́sí bá dá ni a jẹ́ pé ṣiṣẹ́ kù. ọ̀rọ̀ pọ̀. ìyá tó jọmọ fógún ọdún òṣì tó tọmọ fọ́gbọ̀n oṣù bó pẹ́ títí á padà lẹ́yìn ọmọ ayé ẹ̀ máa bá wí iṣẹ́ oríran mi ni mò ń ṣe tèmi yé mi sẹ́ tèmi yé mi Àwẹ̀ ni Àwẹ̀ ni mi yóò ti ṣe dáńgbà mi jẹ́ lójú rẹ. Àwẹ̀ ni wojú mi ó bá mi sọ̀rọ̀ tó mọ̀ pọ́ òlókè ọ̀run méjì lẹ́yìn mi àti Olódùmarè dákun dáńgbà mi jẹ́ lójú rẹ tó fi ń wa kó mọ nígbà tó ń wa gàrí mu. Àwẹ̀ ni Àwẹ̀ ni láti bá ìsìn ọ́. Gbẹ́gìrì bọ́ọ̀nà. Ló gọfẹ́ o. Ó tọrọ. Ló gọfẹ́ o. Mo rí ẹnìkan kan yóò rí. Ẹ dákun, ẹ bá mú wọ yẹ̀wò. Tó bá dínkù tọ́lá. Aláti dáfẹ́. Aláti fi dáfẹ́ wá. Àwẹ̀ ni nínú tó lọ́ba tó ní jóyè. Lẹ́nu kó sí bẹ́ẹ̀ sí mi wọ́n Balógun. Kábíyèsí o. Ẹ ṣeun kábíyèsí. Ẹ̀yin olóyè kábíyèsí. Ẹ pọ̀ ọ̀rọ̀ mi. Kábíyèsí. Mo dúpẹ́ o.
ẹ̀yin lẹ̀ ń bẹ lẹ́yìn mi tí mo fi ń jà léèbà. Ẹ ṣé mo dúpẹ́ o. Yóò máa ju yín ṣe. Láti ìgbà tí mo ti gorí àpèrè àwọn baba ńlá bàbá mi ẹ̀ fìgbà kan padà lẹ́yìn mi. Yóò máa ju yín ṣe. Ẹ bá wò mí wò. Wọ́n ní bẹ́ẹ̀ abákìfáwo awo abákìfún ni padà. Ẹ bá gbọ́ o. Láti wákàtí ọ̀wọ̀ yìí lọ. Gbogbo àwọn ìṣákọ́lẹ̀ tí ń bá ń wá láti àwọn ìgbèríko wa gbogbo. Ọ̀nà mẹ́ta lẹ́ẹ̀mú dá wọn sí. Ní èyí tó jẹ́ wípé ẹ mọ̀ kó ìdákun wá sáàfin èmi kábíyèsí. Ìdákun ń mú lọ sọ́dọ̀ ẹ̀yin olóyè. Kábíyèsí o. Ẹgbẹ́ra lẹ̀. Wọ́n ní báwo bá kì fún ni à kì fáwo padà ní. Ṣé ẹ wá rí ìdákan tó kù? Mo fi ṣe àwọn nǹkan mèremère sí àwọn ìlú wa tí àwọn aráàlú ò mọ jàǹfààní rẹ̀. Kábíyèsí o. Ẹ ṣé mo dúpẹ́. Kábíyèsí ṣe rí láti ìgbà tí wọ́n ti ń jọba nínú ìlú wa yìí tí ń yàtọ̀ láàfin. Ẹ wá rí ọ̀rọ̀ tẹ́ sọ yìí inú àwa olóyè dùn sí i abẹ́yẹ olóyè. Olóyè ọ̀tún lè tó sọ lọ́rọ̀ tó ọ̀parọ́ láti gba bàbá ti gorí àpèrè bàbá wọn bẹ́ẹ̀ ni ìlú ń tùbà tí ń tùsẹ̀ gbogbo nǹkan lọ déédéé nínú ìlú yìí ìlú kò sẹ́ni tí ó wọnú ilé tí ó sọ pé òun ò rí yàtọ̀ kábíyèsí ẹ pẹ́ fún wa bàbá. láfikún ọ̀rọ̀ mi kábíyèsí ẹ pẹ́ bójú pẹ́pẹ́ ti pẹ́. àṣẹ. ẹ fẹ́ òbí jobi. àṣẹ. ṣẹ́rí àpèrè bàbá yìí èèyàn kan ń bọ́ nílé ìṣètùlẹ̀ ẹ pẹ́ ẹ gbó ẹ bọ́ pawú ẹ fẹ́ òbí jobi. bẹ́ẹ̀ ló ti tó inú èmi dùn inú mi dùn gidi gan. Inú tèmi gan dùn. Àbíyèsí o. Àbíyèsí o. Ẹ káàbọ̀. Àbíyèsí o forí balẹ̀ kò yára. Ṣé ò sí o? Àbíyèsí àkọ́kọ́ ti wọ́ sílé gbádógbádó. Àbíyèsí tí n bá sì ní kí wo bí èjò ṣe gùn tó kí n fi dáná rẹ̀ èyí sùn yàn mọ́ bàbá tí n bá ní kí n fi bí kí n ṣe ga tó kí n fi bẹ́ẹ̀ ìbẹ́ yàn mọ́. ṣèbógún pẹ́pẹ́pẹ́ mo lọ lánàá nígbà tí màá dé mo bọ́ ọmọ mi tí ń sunkún àwẹ̀ ní mi mo bá lórí ẹkún ni ǹjẹ́ kí n bí kí n ṣe ọ́ ó pé kọ́kọ́ ìkọ́ owó sùn kó kì mọ́lẹ̀ kó sì bá alájọṣepọ̀ tipátipá. Kàṣà. Àgbẹ̀dọ̀. Kàṣà. Balógun eléyìí tó ń sọ yìí ó kù díẹ̀ káàtó abẹ́yẹn olóyè báwo ni ó ti ní ọmọ tó dàgbà tó yìí tí ò lè béèrè ń tó ṣe kó sì fẹnu ara rẹ̀ ṣàlàyé káwa olóyè gbọ́ ká sì sọ̀rọ̀ kí a bá pa láṣẹ abẹ́yẹn olóyè. Àwẹ̀ ni ó sàn sọmọdé ó yọ ọmọ ẹni jì ọ́. ọ̀tún ìyálòde èyí tẹ́ ń bí mi ò ṣe ìbéèrè tèmi àwẹ̀ ni ìwọ rèé àbíyèsí ń bọ ní gbólóhùn. Kábíyèsí kábíyèsí bó náà ṣe jẹ́ rẹ̀. Má tó rọ̀. ẹ pẹ́ ìjúlẹ̀ ẹ pẹ́ ìjúlẹ̀. Èmi jẹ́ látò rọ̀. Adéyẹmí kí ló dé Adéyẹmí kí ló dé kí ni mo ṣe fún ọ. À ń fà à ń kì olóòmọ ẹni òkú èlú ìlú mọ̀. Ẹ bá yẹ ẹlẹ́lẹ́ fún mi. Ẹ bá yẹ ẹlẹ́lẹ́ fún mi. Ẹ bá yẹ ẹlẹ́lẹ́ fún mi. Adéyẹmí. Ibi ojú Ẹ bá yẹ ẹlẹ́lẹ́ fún mi. bí ibi ojú bí ìbáṣẹ bẹ̀rù lábọ́ mọ́ ọmọdé yóò ẹrú ní bàbá. Ó pànìyàn. àwẹ̀ ní mi. Àrẹ̀mú. Kábíyèsí o. Kábíyèsí o. Káṣe. Kábíyèsí. Kábíyèsí. Balógun sórí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ ọ̀rọ̀ tí gbogbo aráàlú pàápàá jùlọ àwa olóyè tá a fi sùúrù tá a fi yanjú rẹ̀ ni o. Sórí ọ̀rọ̀ yìí bó bá rò dáadáa ọ rí i pé ọ̀rọ̀ yìí ti já lórí ọmọọba kan ṣoṣo tó wà ní òfin ìyẹn ọba lọ́la. Èmi ò bá ní kó o fi sùúrù fi yanjú ọ̀rọ̀ yìí kó o dákun kó o jẹ̀bù rẹ kó o má jẹ́ pé ọ̀rọ̀ yìí
yóò padà wá bẹ́ ìyọ àbí kí lẹ́ni mo sọ ẹ̀yin olóyè. pàápàá jùlọ olóyè ọ̀tún balógun wàyí wò téèyàn bá jókòó ó yẹ kó máa dẹ̀ díẹ̀ bá a dẹ orí dákúdábọ̀ fún èdè nù. balógun dákun ó sáwọn pé fìtílà kan ṣoṣo tá a ní láàfin yìí rè dákun mọ́lù fìtílà yìí pa ó sì mọ̀ pé eléyìí kò lọ́wọ́ kankan lẹ́yìn yàtọ̀ sóbìnrin dákun balógun jèbù rẹ. kábíyèsí sẹ́kínà jẹ́ ìgbà pé ìlérí kẹsẹ̀ nígbà tó ẹgbẹ́ àlébà bàbá yín ẹ pé gbogbo ẹni bá ṣàṣe má ṣe àbí kéèyàn kí ọkùnrin kí o fi pápó obìnrin lò ẹni wọ́n bẹ orí rẹ̀ sídìí ògún ni kábíyèsí ìdájọ́ yìí mo fẹ́. kábíyèsí o. ẹ̀yin olóyè ẹ ṣé mo dúpẹ́ ẹ kú bá mi dárò ara mi ẹ wò ní kò ní dórí olúgbọ́n ká lóògùn ó dórí àrẹ̀sà ká lóògùn ó wá dórí àgàwọ̀ àgàn ká wá ní kò gún mọ́ ìdájọ́ mi rèé tí ó bá di ọrún lónìí lórí àrẹ̀mọ ẹ̀yin ẹ̀ṣọ́ ẹ lórí ìlò fi àrẹ̀mọ sí mi tó bá wá di ọrún lónìí má ṣe àwọn bàbá mi ti bẹ lẹ́nu mi ó bẹ̀rẹ̀ àrẹ̀mọ fún mi. kábíyèsí o kábíyèsí o olówó orí ọkọ mi ọba jèbúrẹ́ wo ìgbẹ́rẹ́ kọ́ mọ́mọ́ ṣe lè rí ipa tá a pọ̀ máa wo àgùdọ̀ pọ̀ mọ́ òwe ìfẹ́ òye rẹ̀. kábíyèsí o ẹ̀yin olóyè eléyìí kọ́ ẹ dákun àbí kì í ṣe tí mò ń rò kọ́ ni mò ń gbọ́ yìí balógun ìdájú pọ̀ jù kí ló dé kí ló dé. ọ̀rọ̀ yìí ṣe ní kàyé kí ló sì dájú tẹ̀ ó ní kí wọ́n lọ rè bẹ́ẹ̀ orí ọmọ kan ṣoṣo tí ó ti dákun ó tó ọ ṣé ìdájọ́ tí kábíyèsí wa múlẹ̀ ẹ fẹ́ wí fún mi pé kò tẹ́ yín lọ́rùn bí ọjọ́ kìíní àná olóyè ọ̀tún tún wí lẹ́nu. ẹ jẹ́ ẹ sinmi ẹnu. ọ̀tún ọmọ kan ṣoṣo ojúkọ ẹ̀pà ojúkọ ẹ̀rí bí ọjọ́ kìíní àná bí àfihàn náà la wá kó tó di pé kábíyèsí gorí àpèrè bàbá ńlá bàbá wọn ni wọ́n ti ṣe òfin wípé ẹnikẹ́ni tó bá ṣe àṣemáṣe nínú ìlú wa yìí kí wọ́n bẹ orí rẹ̀ fíún. bí ọba wa bí bẹ́ẹ̀ o ṣébi tọmọ ọba wa ni ṣébi tọmọ ọba wa ni. wòmí wò ṣébi tọmọ ọba ni. wòmí tí iná bá mú ẹni téèyàn ò bá gbọ̀n dànù tó bá mú ara àta èèyàn ò mọ bí òun ti ṣe ti wo ìdájọ́ tí wọ́n mú ọ tẹ́ ọ lọ́rùn. ọ̀dájú ni ọ. ọ̀dájú ni ọ. Adéyẹmí ìbá má jẹ́wọ́ Adéyẹmí tó o sì mọ orú òfin tá a ní nínú ìlú wa pẹ́nikẹ́ni tó bá dáṣọ irú ìwà tó o dá yìí ṣòro ọ̀run làálàá ìwọ Adéyẹmí ó wá rí i ló fi tipátipá gba ìgbálẹ̀ omidan ọmọ Balógun Adéyẹmí o ṣé o wá lè náwó sómidan kọ̀ọ̀kan nínú ìlú yìí kó má jẹun ní o níwọ̀n tó yọ ọmọ ọba kò burú wá gbọ́ mi o àyàfi tí Balógun bá finú fẹ́ dọ̀ tó bá lóun dáríjì ọ́ bí bẹ́ẹ̀ kọ́ àrẹ mọ́ ọ̀run làálàá. lórí ìṣèjọ ìwọ́n yẹ kó dé bí ìbílẹ gbọdọ. tó o sì mọ orú òfin tó wà nínú ìlú wa dé ibi wò ó máa ké pe Elédùà kó o máa ké pe Ẹlẹ́dàá rẹ. ìwọ gbé ìyá ẹ̀kọ́ tuntun yìí lọ́wọ́ yìí kábíyèsí ẹjọ́ kábíyèsí. kó jẹ́ kí Balógun ó finú fẹ́ dùn dáríjì ọ́ bí bẹ́ẹ̀ kọ́ ó di bí ẹni bá ń jọ ni bí ènìyàn bá ń jọ nìyàn ìpàdé mi rẹ ó dàrínà kó dojú àládùn. ìmọ̀jọ́ ṣe bá ń parẹ́ mẹ́ta ipa tá a pọ̀ máa wọ àgùdọ̀
olórí olórí orí ìsọ àmọ́ òfin ilé wa là ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí òfin lágbára ju gbogbo ìlú lọ wò mí wò ó máa bá képe lédùá kí balógun ó finú fẹ́ dọ̀kú dáríjì bí bẹ́ẹ̀ kọ́ ó dárí nàkó ó dojú àlánù. Ṣé ti gbọ̀nà oko ni? Akọni. Yálòdè dákun bó ńlá tó sì múra báyìí. Mo ń bẹ mí ibi tí mò ń lọ tí mo sì ń dúró dè ọ́ lé látàárọ̀ pọ̀ ọ̀bà mi n ò rí ọ sọ ti gbàgbé iṣẹ́ tí kábíyèsí rán wa ni. Iṣẹ́ tí kábíyèsí rán wa dákun Yálòdè ọ̀rọ̀ tí kábíyèsí sọ láàfin pọ̀ iṣẹ́ tí kábíyèsí sì gbélé wa lọ́wọ́ ó pọ̀ dákun èwo nù sẹ́hùn ló fẹ́ kà lọ jẹ́ lákòókò yìí. Sọ ti gbàgbé iṣẹ́ tí kábíyèsí rán wa sí balógun. Yálòdè ọmọ ń ṣàwàdà pọ̀ o bí mo ti wí fún ọ wípé ọ̀rọ̀ tó ń sọ yìí kọ́ mọ́ máa tẹnu mọ́ sórí bó ti ń wò mí n ò ń fẹ́ kíyàn máa fi àbùkù kàn mí n ò rìnrìn àbùkù bí mo ṣe wà yìí o mẹ́nu kúrò ń bẹ̀ pàápàá jùlọ ó ní àwọn kan tó wà ní òkè odò tí wọ́n bá mi ju oko ibẹ̀ ni mo ń lọ bá ọba sì wò mí ó rí pé mo ti múra ibẹ̀ ni mo ń lọ bá ọba rí mi ó rí pé mo ti múra. Ọ̀tún ọba rán ọ ṣe Ọlọ́run ló kó ṣé iṣẹ́ ọba lọ́ọ́ jẹ́ ni àbí tó kó lọ́ọ̀lọ́ bó bá bá rán ṣẹ́ bó bá ń loko bó bá ń rodò iṣẹ́ ọba lọ́ọ́ jẹ́. Bó bá jẹ́ ní tó fẹ́ sọ ni n tó ń wí fún mi pé ká délé balógun. Tó o bá rí mọ̀ pọ̀ lọ́ọ́ lè balógun wọ́n lè kan ọrùn rẹ fún mi kí n fi jíṣẹ́ fún kábíyèsí pé ọ̀tún lòun òjòyè ọ̀tún mọ́ o kò lòun ò mọ̀ ro. Yálòdè ọ̀ nífẹ̀ẹ́ mi. Bó bá rí bẹ́ẹ̀ lóde mò ń bọ̀. Bá mi wájú bá mi o. Akọni o. Yálòdè o. Ẹ̀yin méjèèjì èyí tẹ́ ẹ̀ ń ṣe nílùú inú mi ò dùn sí o bàbá olùgbọ̀gbọ́ o nítorí pé tí bàbá bá gbọ́ yìí bàbá ò fara ya bàbá ò fẹ́rù rẹ̀ rárá o. Ẹ lẹ́ hàn yín o. Ẹ lẹ́ o. Balógun kan. Balógun. Lóògùn ọ̀fẹ́ o. Akíkanjú ńlá ni mí rúgbó oyè mẹ́fà dàpọ̀ sọ́ni mi ti sáwọ́ ìyálẹ̀ ta. Jáfọ̀sì alágbogbo rẹ̀ kílẹ̀ yọ̀ yẹ̀yẹ̀ ọmọ yìí. Dákun lórí ọ̀rọ̀ ọmọ rẹ tí ń bẹ nínú túbú la bá wà. Ọmọ mi ẹ̀wẹ̀ ọmọ mi bẹ́ yẹ̀wù tí ń fọkàn sáré dín lágbàlá dákọ̀ ọmọ rẹ̀ wo wánú. Lórí ọ̀rọ̀ Adéyẹmí ni. Adéyẹmí ìsọmọ mi ọmọ ọba ní àti pé pàápàá tí a ti gbàgbé ni Ọ̀tún Ìyálóde àti àdéhùn mọ̀mùsẹ̀ ọ̀tá Olódùmarè ni ṣe bá báyìí náà lọ́pàá láṣẹ wípé gbogbo ẹ tó bá ti sa ṣe bá ṣe nílùú ra yìí wọ́n bẹ̀rẹ̀ rẹ̀ sídìí ògùn ni Ọ̀tún Ìyálóde ẹ sábà bá yín kí ó pàrọ̀ yẹn kí ó bẹ orí Adéyẹmí náà sídìí ògùn. Ìyálóde n ò wí fún ọ bí mo wí fún ọ wípé n ò fẹ́ kí balógun fi àbùkù kan la mo ti rí n tó dálẹ̀ ẹ̀yọ́ mọ́. àrẹ̀mọ kan ṣoṣo tí mo ní wọ́n wà rèé lọ bẹ́ orí rẹ̀ fóònù. èyí alálẹ̀ ta ni mo ṣẹ̀ ibo ni mo ti kọsẹ̀ èyí baba ńlá bàbá mi ẹ ṣàánú mi. kábíyèsí o ní àyín ilẹ̀ wa mo ti wò yín yẹ̀wù ìbá yín bẹ̀ kábíyèsí mọ̀mọ̀ síra yín léṣe sí i lọ́rùn ọjọ́ tẹ́ ẹ dá òtẹ́ ń lọ́rùn inú mi ò dùn sí àmọ́ kò sí ní tá a ṣe é mọ̀ síra yín léṣe ẹ dákun. kábíyèsí.
ilé ayé ilé asán ní odidi ọmọ ọba mo wá dẹni yẹpẹrẹ mo wá dẹni tó ń fi sínú túbú. ilé ayé àfọwọ́bà filẹ̀ kásá máa ṣe jẹ́jẹ́ wọlá dára ìwọlá dùn ibi tó gbé mi dé mo wá dẹni tó sún ojú. tí n bá ilé bọ́nú ilé yìí mo tún dáṣọ irú ẹ̀ sórí bàbá mi bẹ láàfin láì ìrìn ọmọ ìgbẹ́nu tó dídí ọmọ kábíyèsí. Àjíkẹ́ ọ̀rẹ́ mi. Lẹ́yìn kọ̀ọ̀kan sì ń bẹ́lẹ́ báyìí. Àjíkẹ́ àbọ̀ òní kú ojúmọ́ ọ̀rẹ́ mi jọmọ́ ọ̀bọ̀. Ọ̀rẹ́ mi bó o ní? Bó o ní kùsùn? Kò tiẹ̀ sí nǹkan kan, ọ̀rọ̀ kan ló ń gbé mi nínú láti àjànà tí n lè sùn dáadáa. Ọ̀rọ̀ owó wá nìyí. Ọ̀rọ̀ kábíyèsí ilẹ̀ yìí náà ni. Kábíyèsí yín. Bẹ́ẹ̀ ni. Kábíyèsí yín tó mọ́mọ́ rẹ̀ kan ṣoṣo tó fi ṣe ní fúlù. Àbí kò wá dàbí? Ṣé kò yàtọ̀ sáwọn ọba tó máa dá àdéhùn tí wọn ò ní lè múṣẹ? Àbúrò rí pé àdéhùn tí ọba ìlú ìmúṣẹ, òun ló yẹ kí ìlú ìtùbà tó sì ń túṣẹ. Ìlú ìwo ní tùbà tó ń túṣẹ? Ṣé torí pé ọmọ rẹ̀ ṣàṣemáṣe tó sì lù pa? Ṣé ìyẹn ni dáadáa tí ń ṣe fún? Wo jẹ́ ń sọ Bọ́bí jẹ́ ń wí fún ọ. Bójú ìwọ náà ló ṣàṣemáṣe, ọba ó lù ẹ́ pa. Bójú ìyá rẹ tàbí bàbá rẹ ló kọ́ sófin ìlú. Bàbá ọba ó lù ẹ́ pa. Èmi gan tí ẹ lè ṣàṣemáṣe. A máa ríra lọ́jọ́ rẹ̀. Èmi gan ń lọ. Ẹ tẹ̀dúró náà ní ọ̀rẹ́ mi. Ṣé rí pé ọjọ́ tí kábíyèsí dá fún ọmọ rẹ̀ ní pé kọ́ lọ bẹ̀rẹ̀ rẹ̀ sóò? Ṣé rí pé kò ní? Ẹ̀yin ọ̀rẹ́ mi kí n má parọ́ fún mi bó jẹ́ mi náà ní bẹ lórí àgbèrè ní ìṣèjú bá òun lọ. nígbà tí ọmọ kankan sí kábíyèsí bí oníbẹ̀rẹ̀ lọ bẹ̀rẹ̀ rẹ̀ sóògùn àwọn tó bá jẹ́wọ́ pé ó sì jù bẹ́ẹ̀ lọ inú ẹ̀ sú á pọ̀ ó yẹ kí ẹ̀ máa ṣọ́ra fún ẹni kó má lọ yẹgi fún yàn. Ẹ̀yin ọ̀rẹ́ mi kò má tí ì lè tó. ó lè jù bẹ́ẹ̀ lọ. Ó yẹ má tó dáa má bì. ó pọ̀ kí ara rẹ̀ léjọ́. Ọ̀rẹ́ mi ń jẹun lọ́dọ̀ yín bá délé o. Ìwà nǹkan fi sí. Mọ̀ jẹ òkè. Iṣu bẹ lágbàlá. Àwẹ̀ ní dáàkú bọ́bì. A máa kú oríire. Ajẹ́jẹ́ wàá gbọ́ pé ọmọ ọba wa bẹ́ẹ̀ bá ọ̀nà ló ti rún ọ. Ó lá ọ, ó jí ọ, wọ́n ní kódà ṣe ló lu bẹ̀ẹ̀bẹ̀ rẹ ya. Àlàní, o ṣeun. Bẹ́ẹ̀ ni, ẹ̀bá ọ̀nà ló ti jì mí. Kódà ó ṣá mi. Wọ́n wí bẹ́ẹ̀. Ó fọ́ mi. Ó rún mi, ó tún wá gún mi. Mo gbà bẹ́ẹ̀. Ó tiẹ̀ dá tó yẹ pé ọmọ ọba tó níyì. Tó níyì, òun ló fọ́ mi. Lóòlù bẹ̀ẹ̀bẹ̀ mi tó fi fàya. Ṣerú ìwọ rádaràda. Ìwọ tó yẹ pé ò tó bá ta ẹsẹ̀ bàbá mi. Òun náà lọ fi rún ọ lẹ́bàá ọ̀nà. Ó ṣeun. Ìwà láyé bàjẹ́. Ìgbà tí mi fọ́ láyé kò ṣe kò sẹ́ni máa táyé lára. Ọ̀rẹ́ mi, ọ̀rọ̀ òun pọ̀. Ó gún ọ, ó rún ọ, ó jì ọ. Ọ̀rẹ́ mi, dákun wò láyé rẹ tó bá fẹ́ yan aya. Mọ́mọ́ bá wọn ya aya tó ń rún lẹ́gbàá ọ̀nà. Tọ́gun, tọ́sà wo. Ọ̀rọ̀ òun pọ̀ ọ̀rẹ́ mi, jẹ́ ọ máa lọ. Àwọn ẹni, má bínú o, fẹ́ bá ń wí fún bá mi rẹ̀. Bá mi sọ fún ọ kókó tún ẹbí o. Wọn ọ̀rọ̀ ọmọ bí o, ọ̀rẹ́ mi. Abẹ́lé mi kú ní ọ̀nà. Ayé yìí ti máa bàjẹ́ ní alárí. Ara yìí tó fi mí sẹ́yìn tó gbé mi fún ọ. Ẹlẹ́ mi á da fún alárí ìwà tọ̀rẹ́ rẹ̀. Ẹ wá fi láyé sẹ́yìn láì sẹ́mi bá mi ẹ̀ sì pọ̀. Ẹ̀sìn tó fi mí sẹ́ náà tẹ̀sí tó fi mí sẹ́ nínú ìpọ̀ bá mi Bọ́ fẹ́ o. Ìtúrí. Àwọn ẹni mi.
àwọn ní ẹyẹ sọ ẹ wọlé wúlọ. àwọn ní èyí ti ṣe èyí ti rí dákun wojú ọ̀run yìí láti ìgbà tí ó ìyá rẹ tí ó ti fi mí lẹ̀ ìwà àti Olódùmarè ní dùn mí nù èyí ti wá sí ọmọ balógun ọ̀gbọ́dọ̀ sunkún bẹ́ẹ̀ ni ọ̀sìn gbọ́dọ̀ ro nǹkan kan wọ́n ti wí pé gbogbo tó bá jẹ́ ẹni tó ń kọ́ lóminú tàbí ẹ̀dùn ọkàn fún ọkọ ọmọ wí fún mi. bá mi ṣé ìsàtìlẹ́yìn tí mo ṣe káàkiri ìlú sọ́dún mọ́ yín nínú. bíbó ọmọ balógun ọ̀gbọ́dọ̀ ṣẹ̀sìn ó ṣèwọ̀ tá a tó fi ẹsẹ̀ sínú ilẹ̀ yìí. èmi ọmọ balógun gbọ́dọ̀ ṣe sí ọmọ balógun gbọ́dọ̀ ṣe lẹ́yà nínú àbáyé. ẹ wá wò Adigun bàbá Àlàní kí Àlàní kò lánàá ẹ̀ gbàgà mo máa sọ fún ìpínlẹ̀ bẹ́ẹ̀ mi tó wáyé mo máa sọ fún mi pé ṣebí ọmọ kábíyèsí Adéyẹmí lólùbẹ̀ẹ́gbẹ̀ mi tó fi fàyà nígbà tó ń kọ́ ẹnu ìfẹ́ tí mi ò gbà fún bá mi. lóògùn ọ̀fẹ́ o. ogún òun balógun ìwọ ni. mi ò rógún gbà rẹ ó ti wá tógún fún mi. ẹ̀yin Àlàní ọmọ rẹ gbọ́. èmi lára ní ọmọ mi ṣe fún ọ. ẹ̀yin ẹ̀ sọ. ó bàbá. ẹ wọlé ẹgbẹ́ jáde fún mi. balógun èmi lọmọ mi ṣe fún ọ. dákun ọmọ tó bí tó tọ́. bàbá kò sẹ́nikẹ́ inú ìyàwó yìí. Àlàní ọmọ rẹ tó bẹ̀rẹ̀ dé kálájà rẹ kó má jà rẹ so kó wí fún pé gbogbo kàtìkàtì tí ń dáwọ́ nínú ìlú yìí tó bá tún dọ̀dọ̀ ọ̀dọ̀ mi balógun lẹ́lẹ́kejì ìbẹ̀ orí rẹ̀ síjọ́ ògùn tó bá tún bá mi dẹ́rẹ̀ wò ìdá mi lè gbọdọ̀. balógun kò tó ń kó ohun tó jẹ fọmọ mi kò tó ohun tó jẹ fọmọ mi mo ń wo nǹkan tó dá lára. àwa ń jayé lóko bí àwọn ìjòyè ní àwa ń jayé lóko bí àwọn ìjòyè kéré dùn àrùn ọ̀sán gbogbo sẹ́dá àti ẹ̀yìn ìsìn lórí àwọn ọmọ náà. Ifálérè ọkọ mi. bóò ni. olólùfẹ́ mi. èmi ló. ọkọ àwẹ̀ mi. èmi ló. èwo ló fẹ́. dáadáa ni. ní tí wọ́n lé ìbọn lé ní ìsìmọ̀ pé ibi ìbàyí náà ni ìyá yín ló máa wà. ní ìsìnlẹ̀ àtòrò ọmọ ti wá sóko àrò ṣé ó sí o. ìfẹ́ rẹ̀ ń sọ mí. ìfẹ́ àbórífẹ́ rẹ bu tí ó rẹ̀ ọ́ tí wọ́n ṣe pè fún ọ ṣá bó o tún lè nífẹ̀ẹ́ mi ní ìwọ tí wọ́n mú ọ báyìí ọgbẹ́ ọ sọ́wọ́ wọ́n fẹ́ rìn lélẹ̀ wọ́n tò kíní síbẹ̀ ìkejì tẹ̀lé ìkẹta náà ti ṣe kíní ó tún wọ̀ bẹ̀ lọ. ó wá wí fún mi kẹ́ ìfẹ́ mi o ìfẹ́ ni ó pa o. kò rí bọ́ọ̀. bó lórí o bó lórí. yìí dédé ṣe é ṣebí jẹ́jẹ́ mi ni mò ń lọ kí Adéyẹmí ọmọọba lórí káwọn ẹ̀ṣọ́ rẹ̀ gbé mi ló kí mi mọ́lẹ̀ yìí ṣe gángan ìgbà tó fẹ́ ṣe gan yìí ń bẹ ẹni mi kódà kó má ṣe nítorí yìí ṣe rí. kò tínú rẹ wá ẹ̀rí lédùá inú mi mọ̀ dùn gbogbo tí náà ya mi wá lóòótọ́ wọ́n bí bínú ṣe ń bí mi tí màá ṣe pé mo wò pé bàbá rẹ jẹ́ balógun ni ìbá bẹ́ ọ méjì báyìí ìbá bẹ́ ọ olórí ebu ni ọ ni wọ́n bí o èmi ìtàn yẹn o ìnífẹ̀ẹ́ rẹ mọ́
ìfẹ́ rẹ mo ti kó sódò nítorí pé ọjọ́ tí wọ́n náà tó ti jábàálẹ̀ ìfẹ́ tí mo ní sí ọ nífẹ̀ẹ́ rẹ ti bó omi àbógbọ́ ọ̀tọ̀ kìíní fún ọ̀tọ̀ kejì ọ̀tọ̀ kẹta o sì wá wí fún mi pé ìdí tí wọ́n kí mo ti mú ọ wọlé fún ara mi tí mo ti tò síbẹ̀ àbógbọ́ ìní ríro ìdí jápọ̀lẹ̀ ara rẹ náà ti lù ọ́ yà yìí. nígbà tó ṣe ó dùn mí mo sọ fún pé mi ì ṣe ìbálẹ̀ òde dákú. kò dùn mọ́. kò dùn mọ́ mi. kò tí inú rẹ wá àmọ́ báwo ló ṣe rí màná. mi ti sọ pé báyìí ló ṣe rí ìbálẹ̀ òde dákú. ọ̀dà ọmọ tó ṣẹlẹ̀ nísìn ní tó ṣe fún mi ni pé ó wà máa lọ báyìí ó mọ̀ lọ lé bàbá rẹ̀ bóyá kó lọ mú bàbá rẹ̀ Balógun kó fi sọkọ àbí kó lọ mú àwọn ẹ̀ṣọ́ rẹ̀ tó sojú wòkòwò kan tí wọ́n máa tẹ̀lé ọ bí ẹran ọ̀ṣọ́ kó lọ fi wọ́n sáré kọ́. bọ́ọ̀lù yìí sọ̀rọ̀ báyìí ẹni sùúrù kí ni ẹsẹ̀ mi gan-an. bèrè lọ́wọ́ bàbá rẹ̀ tó bá délé olórí ibú. gbọ́ mọ́ wà bímọ lẹ́yìn tó ní báyìí lè rí ọ tí ó fẹ́ ta ẹ̀wọ̀n erí akọ́kùnmákù ní àbọ̀ lọ́rùn mọ́ lọ ẹ̀ bó ṣe rí báwo rẹ̀ wà mọ́ ẹwà aláwọ̀ ti gbà lírò náà wọ́n mọ̀ lọ. mi ló ṣe yìí tó fún mo wá di ẹni tí gbogbo ènìyàn yọwọ́ ọṣẹ sí lára ìwà yìí mo wá wà yìí ìbámu bá ti jà sílé Balógun rárá. Balógun kí ló dé tó fi mí ṣe ọmọ rẹ? Balógun tí bá tún lé ayé mi wá ìní yọ̀dọ̀ rẹ ẹ̀ sì pọ̀ ìfalẹ́rẹ̀. àbí kò fẹ́ dà fún ọ gbọ́ọ́ mo ṣe ń lọ mọ́ mùsùlùmí ọ mo bá ilé mùsùlùmí pẹ́rẹ́ tí mo dábàá o tí mo bá pé iṣu mi dé tiẹ̀ ta ìwà lè bàbá rẹ̀ bẹ̀rẹ̀ rẹ̀ sọ̀kùnrin wo lórí bú ẹgbọ́n náà sẹ́ńtọ́ ti lu bẹ̀bẹ̀ rẹ̀ yá èmi náà wàá gbé sílẹ̀ wá ní pẹ́pẹ́sẹ́ o ọmọ ọba o ìyàwó tó tí mo gbé sílẹ̀ o wọ́n ti lu bẹ̀bẹ̀ rẹ̀ wọ́n ti lu ya kémi o tó máa tó fún kí mo fẹ́ tọ̀ fún ọ náà n tó wà ń bẹ ní sọ ò lè jẹ́ tí ó dá kí n mọ̀ ìjà jẹ kùsà nígbà wọn ti lò bí aṣọ òjò ẹ bó eré orí gíẹgíẹ bí ẹdìyẹ ọjà. Alani ó bá mi tí ó wá ń ká mi lóhùn ni. Alani wá bá mi lọ sọ́dọ̀ bàbá ọlọ́jọ́ kà kó o bá mi lọ gbé owó mi wá mọ̀ pẹ́ o. ọ̀rẹ́ mi kí ló ṣẹlẹ̀ Alani o bàbá Alani ẹgbà mi o Alani bàbá Alani ẹgbà mi o ìbùkún ló ṣe Alani o ẹgbà mi o Alani ti dé Balógun Alani òun tẹ̀lé àti rẹ̀ ó jọ múlẹ̀ nínú ìlú agbára rẹ̀ ò ní ká o agbára rẹ̀ ò ní ká o Alani ti dé Alani Alani o Balógun ó wí bẹ́ẹ̀ ó di ilé Alani o Alani òun tẹ̀lé rẹ̀ ó kẹta Alani ti dé Alani o Alani ti dé Alani ti dé Alani olúwa mi o ẹ̀yin ọmọdé yìí sẹ́rí ń tẹ́ wù lọ́wọ́ mi sẹ́rí mi ti bẹ lọ́wọ́ mi oògùn rèé abẹnugọ̀ngọ̀ ọmọdé ni òmò ogun sẹ́rí bẹ́ẹ̀ tí wò yìí ẹ wàá mú wọnú àgbàlá lọ ẹ gun tí ó kùnà bẹ́lẹ́bẹ́lẹ́ àmọ́ sẹ́rí iná gún tí ń bẹ lórí rẹ̀ yìí ẹ yọ sọ́tọ̀ ẹ ò ní gún mọ́ torí sí ọ̀tọ̀ láyé ṣe ń gbọ́ àgbọ̀ yìí bàbá. Balógun ó jẹ̀ dá bí mo ṣe bá yà yín. bàbá Àlàní. Àlàní mi rárá. Òun wí bẹ́ẹ̀ ó jẹ́ bẹ́ẹ̀. Àjẹ́ rẹ ké lánàá. Ó pọ̀ mọ́ jẹ. àmọ́ bàbá Àlàní ń tó sọ yé mi. Kò lè yí ọ nítorí àtibàjẹ́ kò lè yí ọ. Balógun sórí nínú ìlú yìí èmi àti ẹ àjọṣẹ̀tẹ̀ bọ́ jòkòtò kan náà nínú ìlú yìí. bàbá Àlàní Adigun kọmọdú ẹmọdé yìí lóògùn ọ̀fẹ́ o. ẹsìrálẹ̀ yóò yẹ yín o. kábíyèsí èmi gẹ́gẹ́ bí olóyè ọ̀tún
mo ti lọ sí ìlú kéréje tó ń bẹ ní àgbègbè wa yìí wọ́n ti ṣiṣẹ́ ìlérí pé ọdún iṣu tá a fẹ́ ṣe yìí àwọn ò mú àṣàkọọ́lẹ̀ tọdún yìí àwọn ò mú wá. ọ̀kárí láyé bẹ́ẹ̀ tiẹ̀ rí kò sí. pàápàá jùlọ kábíyèsí ṣẹ́rí mi ò sí mo ti ṣètò àyà fọ̀wọ́n ọdẹ kíkọ́ wọkọ̀ ọ̀pọ̀ ẹran gbogbo ẹran tá a lò ẹ fi yá mi kábíyèsí o. kábíyèsí o èmi gẹ́gẹ́ bí ìyálóde èmi àti olórí àti ìyálọ́jà àti ṣe bá ṣe ṣe àti pé gbogbo àwọn obìnrin ìlú ètò tí ń lọ lórí gbogbo nǹkan tí ó ṣẹlẹ̀ ọjọ́ náà yóò dùn yóò láàrin rìn. ṣé mo dúpẹ́ yóò dáa fún yín o. ìyẹn wá túmọ̀ sí pé ọdún ìjẹsọdún yìí yóò dùn yóò ní gbọ́gbọ́n nú. bẹ́ẹ̀ni o kábíyèsí o. Elédùà yóò fún wa ṣe. àṣẹ. yóò tùbà. àṣẹ. yóò máa tùṣẹ́. àṣẹ. ṣé mo dúpẹ́. àṣẹ o kábíyèsí. àpò palẹ̀ mọ́. àwa nu. ẹ ṣe o kábíyèsí. bẹ́ẹ̀ ẹ wá gbọ́ o. Àdìgún ṣé o sí. kábíyèsí ẹjọ́ balógun mo mú wá sáàfin. balógun ìlú wa yìí àbí balógun ìlú mi. balógun ìlú wa yìí náà ni. ṣé àwo. ọmọ mi kan ṣoṣo balógun yìí mo sì lù ú pa. ẹ̀yin olóyè. kábíyèsí. Àdìgún adìẹ rẹ ni balógun pa ni àbí ọmọ bíbí inú rẹ. kábíyèsí kò yé mi náà ọmọ mi kan ṣoṣo lẹ́nu nǹkan bíi ìjẹta ni balógun lérí pé òun ó sì mú ọmọ mi òun ó sì lù ú pa. ẹ dúró ẹ̀yin olóyè ẹ má jà gba ọ̀rọ̀ ibẹ̀ nígbàgbọ́ tí ẹ̀yin ẹ̀ṣọ́ ẹ gbéra pa ẹ bá ń lọlé balógun ẹ jẹ́ ó fojú kàn mí láàfin báyìí tó bá wá kàn bí ò tẹ̀lé yín ẹ bá mi gbé e ní ìdá kọ́ńkọ́ lọ́rùn ó yá. ẹ wá balógun ọmọ mọ̀ túlù mọ́ ọ lórí. irú káńkáń wo ni. ó mà máa sọ̀rọ̀ rẹ̀ dọ́bà nù. ṣé ọba. tí ó máa wọnú ìlú tí ó máa pa kúkúrú tí ó máa pa gúngùn. ibi tí èmi àti bàbá ń lọ lẹ́nu màá sọ fún bàbá a ó jọ lọ ni nítorí pé tí wọ́n àti àtàwọn bá dúró lé ẹ ó ṣe lé ń ṣekúṣe ni ojú wọn sì nígbà tí n bá dé torí náà màá sọ fún bàbá pé àjọ ń lọ ni. ẹ̀lẹ́ ń bá wọn. ẹ̀lẹ́ balógun kọ́. ọmọ ilé o. lóògùn ọ̀fẹ́ o. ẹyẹ sọ́ba. lóògùn ọ̀fẹ́ o. ẹyẹ sọ́ba. bóò ni. kábíyèsí ní kí n máa tó bá ní àfihàn sí. bàbá kan fẹ́ rí mi láàfin. ẹ̀ ń bó bá rí bẹ́ẹ̀ máa lọ ìbò sẹ́rìn. lóògùn ọ̀fẹ́ o. wọ́n ní kí n máa tẹ̀lé wa bọ̀ báyìí. tótóró. gbẹgẹ yàtá. lóògùn ọ̀fẹ́ o. ẹdílé mú. òun kò wọ́n gbọ́dọ̀ ṣẹlẹ̀ sílé. ǹjẹ́ gbọ́. àgbọ̀yé bàbá. kábíyèsí láà fẹ́ rí mi ní àgbàlá wọn láàfin. ẹ̀yin bẹ́ẹ̀ bọ́nà. ẹ̀yin sọ. balógun ò lóhùn ò nílùú tú o àmọ́ èmi ò ní gbà fún un. kábíyèsí bẹ́ẹ̀ ni. ọ̀gbàrá òjò lọ̀rọ̀ balógun kò lóhùn onílé wo onílé ni ò ní gbà fún. bẹ́ẹ̀ ni. kábíyèsí pẹ̀lẹ́ balógun káàbọ̀ kò mí wò. ó ló ti wá sọ̀rọ̀ ààrẹ di kan jẹ́ gbọ́sàárín ìlú ó ti wá sọ̀rọ̀ ààrẹ di àjẹ́ tí ń pọmọ jẹ àmọ́ o kó o tó túlù mọ́ lórí èmi kò nígbà fún ọ ọ̀tún kábíyèsí o kọ́kọ́ bá ń gba gbogbo lẹ̀kẹ̀ tí ń bẹ lọ́rùn balógun. kó o gba lẹ̀kẹ̀ tọwọ́ rẹ̀ náà rádaràda láàrin ìlú. bó ṣe di kàkà. wá gbọ́ mi o láti wákàtí ọ̀wọ̀ yìí lọ oyè balógun ò tún lálẹ́ wù mọ́ nínú ẹbí yìí. ìdájọ́ mi rèé. kábíyèsí o. ṣe rí òòrùn kankan tẹ̀ ń wò lókè yìí nígbà tí ó bá fi wọ̀ kí ẹ̀mí balógun ó pọ̀ pẹ̀lú rẹ̀. kábíyèsí o. kábíyèsí o. balógun ní ìwọ àwù ẹyẹ sọ ẹgbẹ́ kẹlẹ́ tì mọ́nú túbú ẹgbẹ́ ẹ má wò ó ẹgbẹ́. olóyè òsì. níwọ balógun
lọ́jọ́ náà lọ́hùn bá a ti ń bẹ̀rẹ̀ balógun dákun ṣé tábí ẹ mọ̀ ó ní àfikán parẹ̀ mọ́ àfikán parẹ̀ mọ́ àkọ́bàkọ́ ti wá kàn ó ti wá kàn. olóyè òsì èmi lọlé ẹ bá mi lé. balógun wọn lóòtítọ́ náà máa gbó lóòtítọ́ nù èmi ò wá mọ́ bó ti ṣe tirẹ̀ tó títọ́ nù rẹ̀ ò gbé ọ ṣùgbọ́n bó bá tún lé ayé rẹ̀ wá bó bá ń joyè balógun kọ́ ọ tún yàn balógun wá sì wọ́n jẹ bó bá tún lé ayé rẹ̀ wá kọ́ ọ jẹ́ ọlọ́run elédùà wà pẹ̀lú rẹ̀ ọ̀tún. yóò dáa fún ọ ìyálóde ẹ rí mi bí ẹ̀yin ọmọ ìlú Ajíbándélé o yóò dára fún yín o ẹ rí àní kúkú ọ̀wọ̀wọ̀ ṣe ni mo fẹ́ wí fún yín pé tó bá máa jẹ́ balógun nínú ìlú wa yìí kó wo ara rẹ̀ fírífírí kí tiẹ̀ kó má dàbí balógun ọ̀daràn yìí ẹ wá rí mi bí ọba ló rán àwa níṣẹ́ iṣẹ́ ọba sì ni àwa olóyè ń ṣe abẹ́nilórí o kó tó di pé abẹ́nilórí pé orí balógun sórí ògún kí balógun tó bá ní ọ̀rọ̀ méjì bí àbí mẹ́ta kó sọ kó tó di pọ́n pé orí rẹ̀ sógun fọ́yín. ọ̀tún ìyálóde akíkanjú ni mímú tó bá lórí ogun ẹni alẹ́ tá a bá la pé balógun nítorí mo tó gba gbásùn lọ́yẹ́ mo kájú òṣùwọ̀n agbèsè tọ́tìrì ìlú dàrúnù alùkóṣe tọ́tìrì ìlú kóṣù odídẹrẹ mi ṣe tọ́tìrì òde ẹ̀fọn ọ̀tún ìyálóde ẹ bá dágbàlà yẹn bá ń kọ́ báyìí ẹni mi fún un pé tó bá ṣe òtítọ́ inú mi ló gbé mi dépò mọ́ wáyé eku ò ní ké bí eku nílùú Ajíbándélé ẹyẹ ò ní ké bí ẹyẹ ọmọ ènìyàn ò ní pọ̀ bí ọmọ ènìyàn ẹ wá máa gbọ́ àwọn ẹni mi Mami. obì bí ọkùnrin akíkanjú obì ẹ̀lẹ́ dákun àgbàlá mi dọwọ́ rẹ gbogbo òsàtí bẹ́ẹ̀ lágbàlá mi tó bá mú mi kọ́ bá ń fún ètè bá jẹ́ kuru bá fúnlé kuru bébì tí bá mọ mi má yọwọ́ rẹ̀ láwo má bá ń fún jagunjagun nira bàbá ńlá bàbá mẹ́ tí n bá fẹ́ mẹ́mí lẹ̀ fún ọmọ kò sí ní tó burú bẹ́ẹ̀. ó tó abẹ́nilórí bẹ́ orí rẹ̀. ọ̀rẹ́ mi ó ti tó yé sunkún ọ̀rẹ́ mi dákun yé sunkún. ọ̀rẹ́ mi ó sì dákun ó dalé àtànálànà tí ń bẹ̀ ọ́ a lè sì tún péyàn sùn kò jí ká má sùn mọ́ ó sì dákun ọ̀rẹ́ mi ó lè sì tún pé bàbá rẹ wọ́n bẹ̀rẹ̀ rẹ̀ sógun nìsí kó má lè jára nù ọ̀rẹ́ mi ò sì dákun ọ̀rẹ́ mi bíyàn bá kú iṣẹ́ ò lè tán o má torí pé bàbá rẹ kú nísìn kó má sì jára nù ọ̀rẹ́ mi má sunkún mọ́. ṣé mo jẹ́ ní sunkún. àwọn sunkún o. ọ̀rẹ́ mi ó ti tó ọ̀rẹ́ mi ọ̀rọ̀ arókan ní fagún àsundàkẹ́ ẹ dákun ẹ jọ̀ọ́ ṣé mo jẹ́ ní sunkún. ọ̀rẹ́ mi wọ́n ọ̀rẹ́ mi mo rẹ̀ mí dákun èyí rẹ̀ gbọ́ fún alára yìí yìí ní ìyá. ọ̀rẹ́ mi. bàbá tó tún kù mí kù ṣe bí ọba yín ló ní kó bẹ́rì rẹ̀ sí ògùn. ọ̀rẹ́ mi lóòótọ́ ni kò má sùn jọ. mo wá di ẹni tí ò ní ẹnìkan kan àfi Elédùmarè ọba òkè tí mo wojú ẹ. ẹ dákun kí ni mo dúró sí gan-an láyé. ọ̀rẹ́ mi má rò bá. kí ni mo dúró sí. ọ̀rẹ́ mi kí ni mo dúró sí fún mi. kí ni mo dúró sí. ọ̀rẹ́ mi ló ti kí ni mo dúró sí. ẹ dákun jẹ́ mo lọ. ọ̀rẹ́ má lọ. ẹ jẹ́ mo lọ ẹ jẹ́ lọ bàbá mi. ẹ jẹ́ lọ bàbá mi. ẹ jẹ́ lọ bàbá mi. jọ̀wọ́ jẹ́ àmú wọnú ìyẹ̀wò fún lọ́wọ́ ẹ jẹ́ lọ bàbá mi. ọ̀rẹ́ mi dìde dákun jọ. Ibi ò pa mí. ọ̀rẹ́ mi alẹ́ bí ò pa mí ìjẹun. dákun wá jẹun. ìjẹun. ọ̀rẹ́ mi dákun wá jẹun jọ. ọ̀rẹ́ mi. ìjẹ àbíkító ìjẹun sí ẹ. ẹ má jẹ jẹun. ẹ má jẹ jẹun.
Adífálà. Kábíyèsí. Rí ẹ̀ṣẹ̀ wo ní gbogbo ìlú ṣẹ̀wọ́ Adífálà tó o fi káwọ́rọ̀ bí ìgbà tí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yóò kọ́. Eku òkè bí eku nínú ìlú, ẹyẹ òkè bí ẹyẹ, ọmọ èèyàn ò fọhùn bí ọmọ èèyàn Adífálà. Ó wá dàgún lápé gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yóò kọ́. Kí la ṣe fún ọ Adífálà? Ẹ̀ṣẹ̀ wo la ṣẹ̀ ọ́? Ẹ̀ṣẹ̀ wo nìlú ṣẹ̀ ọ́? Iṣẹ́ tá a gbé fún Adífálà tó ò padà wá fún wa lábọ̀. Adífálà. Kábíyèsí, wọ́n pé bàbá rán ọmọ níṣẹ́ rú, dandan ni kó fi tọmọ jẹ. Iṣẹ́ tẹ́ gbélé mi lọ́wọ́, àbọ̀ rẹ̀ náà mo padà wá fún yín ni mo fi wà láàfin lónìí kábíyèsí. Ṣé àwò? Ẹ rọ́rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí, wọ́n ní ìtọ̀sẹ̀ ló lọ́yọ̀ọ́. Ọ̀rọ̀ ń pín sọ́nà méjì. Ṣé ẹ sì mọ̀ pé bí igi bá ya dínà pápá yóò dá lóní bùnbùn ni. Alákọ̀ọ́kọ́ ń bẹ ni pé bí kábíyèsí bá lárẹ̀ mọ́ ẹ̀jẹ̀ rẹ̀ láì ṣe tutù fúnlẹ̀ kàṣà. Ẹ̀yin ìlú kábíyèsí, ẹlẹ́ẹ̀kejì ni pé bí kábíyèsí ò bá wá ní ààrẹ mọ́ á pèsè ẹbọ kàkà tí ń kagún láyà fúnra kábíyèsí ni ó sì gbé. Ó wá ní ṣùgbọ́n o, ṣùgbọ́n tí bẹ́ẹ̀ ni pé kábíyèsí ò gbọ́dọ̀ lọ́mọ kankan lórí òkè ìpẹ́. Bó bá wá ṣe bẹ́ẹ̀ bí kábíyèsí bá lọ́mọ yálà obìnrin ni tàbọ́kùnrin tó sì ń bẹ lókè ìpẹ́ yìí, bóyá nínú ìlú wa ẹni tàbí nílùú òdì kejì ló bá wà, bí kábíyèsí bá ṣe bẹ́ẹ̀ gbé ẹbọn kábíyèsí ikú ni ò kì í ṣàrùn, ọba wájànú o. Ẹ̀yin dákun, ẹ̀yin olóyè Adífálà, ọ̀rọ̀ tó sọ yìí bí n bá gbọ́ ọ yé, tí kábíyèsí bá gbé ẹbọ yìí tí wọ́n bá lọ́mọ láyé, ṣebí kábíyèsí wa ò ní kú. Kò sí kú lójú kábíyèsí òkè pẹ́ńpẹ́ lókè. Ẹ̀yin olóyè ọba wa ó gbé. Ó gbé. Kábíyèsí ó gbẹbọ. Ọ̀tún ó sì sọ òbí èwe Adéṣèwà tí ń bẹ níyẹ̀wù nǹkan sẹ́yìn ń sọmọ ni. Ẹ má bínú ẹ̀yin olóyè. Kábíyèsí o. Kábíyèsí o. Kábíyèsí o. Adífálà, o ṣe wọn adúpẹ́ o. A máa kò sí ọ. Àwọn olóyè, abẹ́ ẹ̀gbọ́n tí Adífálà sọ. Ìkà mọ́. Kábíyèsí o. Kábíyèsí olúwa mi o. Dánú. Èmi ni. Bàbá ńkọ́? Dákun bá ké sí bàbá yìí. Kábíyèsí o. Kábíyèsí o. Kábíyèsí o. Kábíyèsí. Tó padà wá rí mi ní. Bẹ́ẹ̀ ni ìrànbẹ létí ọpọ́n. Ẹ rí kábíyèsí, ẹ̀yin àgbà náà lẹ pé ìtàkùn tó so gbá olótú so légédé. Ìtìfá fi hàn mí gẹ́gẹ́ bí ìwádìí tí mo ṣe nígbẹ̀yìn gangan lẹ fún wa nígbó dídí sán lórí ọ̀rọ̀ ìlú. Àrẹ̀mọ ó sì tàn mọ́lẹ̀ sẹ́yìn, kábíyèsí ẹ̀ sì tàn mọ́lẹ̀ sí ẹyẹ fún wa nígbó dídí sán. Adífálà, ní orí ìta tá a wà yìí òkú ò gbọdọ̀ farapamọ́ fẹ́ni tí ó sìn. Mo dọ́gbọ́n sọ̀rọ̀ Àrẹ̀mọ ni kò sí àmọ́ n ò dídí ṣe o, àmọ́ nítorí àdéhùn tó wà láàárín èmi àti ìyá Adéyẹmí ni. Ní ìgbà tí ìyá Adéyẹmí fẹ́ jáde láyé, ó ní í ṣe ìlérí fún òun pé èèrà kan ò ní rẹ Adéyẹmí. Nítorí ẹ̀ ni mo ṣe ṣe. Mo wá dọ́gbọ́n fi ẹlòmíì rọ́pò Adéyẹmí nínú túbú. Bẹ́ẹ̀ ni Adéyẹmí kọ́ lápá. Bẹ́ẹ̀ ni. Kábíyèsí. Adífálà ṣàánú. Tó tó ilẹ̀ ṣe. Gbà mí. Ṣàánú mi. Ẹ wò mí, ẹ wo oòrùn tí ń bẹ lọ́ọ̀kan, ẹ wò àtàrí oòrùn. Kábíyèsí, ṣé ẹ fẹ́ gbókodoro ọ̀rọ̀ òpin lẹ rí un. Adífálà ṣàánú. Kábíyèsí. Dákun ṣàánú mi.
kábíyèsí wọ́n ṣàánú yín wọ́n fi òpin ìrìn àjò hàn yín kábíyèsí ẹ ṣe báwọn baba ńlá yín ti ń ṣe. Adéfálà n tó ń jẹ́ kó yé mi ni pé kò sábòjá lọ́rùn ọ̀pẹ fún mi. bẹ́ẹ̀ ni o. alára pé yóò yẹ ọ́ dákun ibi ni mo ránṣẹ́ sí ọ gbà mí gẹ́gẹ́ bó o ṣe mọ̀ pé aṣọ tó kọ̀ ọ̀hún sí eégún ní jẹ́jẹ̀pẹ́ lẹ́yìn olórí àtàrẹ̀mọ ìwọ ló tún súnmọ́ mi bí iṣan ọrùn alára pé ìṣẹ̀lẹ̀ kan ló ṣẹlẹ̀ lóru mọ́jú òní mo rí ìyá Adéyẹmí lójú oorun ló ní kí n rántí ọ̀rọ̀ àjọsọ lórí Adéyẹmí ó ní kí n rántí àdéhùn kí n rántí ìlérí tí mo ṣe fún òun pé nǹkan kò ní ṣàdéyẹmí alára pé báwo ló ṣe gbà mí báwo ló ṣe bá mi wá ọ̀nà gbogbo ọ̀nà láti yọ Adéyẹmí kúrò nínú túbú alára pé gbà mí. kábíyèsí mo dá yín lójú pé n ó yọ Adéyẹmí kúrò nínú lásìkò tó wà. alára pé yóò dá fún ọ àwọn alálẹ̀ yóò fún ọ sí àmọ́ wá gbọ́ ní gbogbo ọ̀nà tó o fẹ́ gbé gbà gbogbo ọ̀nà tó o fẹ́ gbé gbà dákun má jẹ́ kí ojúkójú kó rí ọ nígbà tó o bá ṣiṣẹ́ wọn alára pé ojú kẹta ò gbọdọ̀ rí ọ o lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí bó o ṣe ṣe tójú kẹta ò ní rí ọ ó dọwọ́ rẹ. kábíyèsí mo fi dá yín lójú pé ohun tí odó bá dé kò tún rí. yóò dà fún ọ àwọn alálẹ̀ yóò fún ọ sí i ó ṣe wà lára pé ojú òun tí ọ ó ṣe ṣèrànlẹ̀ ó ṣe mo dúpẹ́ ọ. bàbá mi la dé ẹ fọ para yín bọ̀ ẹ mọ wọlé bọ̀. ẹ̀yin alálẹ̀ àṣé lóòótọ́ ni pé ọká bímọ ó bí oró ìkàmọ̀dù bímọ ó bí òórùn àkekèé bímọ ó bí ìjọ̀gbọ̀n àṣé ìjọ̀gbọ̀n lọmọ tí mo bí àṣé Adéyẹmí ni ó rán mi lọ sọ́run ọ̀sán gangan. àṣé Elédùmarè nìkan lọ́ba ẹ̀san. ìyálóde dákun kí là á ṣe sí ọba wa yìí gbogbo oògùn láti lò fún wọn àmọ́ síbẹ̀síbẹ̀ ara kábíyèsí ò tí ì yá. ohun tó tiẹ̀ burú jù nínú ẹ̀ ni pé gbogbo ètùtù tán ní ká ṣe gbogbo ẹ̀ ládífálà ṣe síbẹ̀síbẹ̀ náà kò sí yàtọ̀ nínú àárẹ̀ ọ̀ka bàbá ṣùgbọ́n nǹkan kan tó dá mi lójú ni pé Elédùà yóò ṣèyá. àṣẹ àṣẹ àṣẹ. ẹ gbà mí ìyálóde mẹ́wàá òbí kábíyèsí sẹ́. kábíyèsí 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 o. ṣàpàdà fọ́ ẹni rẹ lọ.
igi ti dá ẹyẹ fò ọjọ́ ò láàtú rí èèyàn re bíi ti ọba wa yìí. Elédùà dákun gbà wá o má jẹ́ kí ẹnìkankan kó tún kú rèwerèwe. Elédùà rán ẹni tí ó tún tò ìlú yìí kí gbogbo ẹ̀ kó má tún dojúrú mọ́. Elédùà ó dọwọ́ rẹ o. mo kí gbogbo ẹ̀yin ọ̀dọ́ ìlú Ajébándélé o. Elédùà ó máa ṣàánú wa o. àṣẹ. Elédùà ó bá wa dá wọn bí dúró lẹ́yìn. àṣẹ. ṣe rí ìròyìn tí mo tún mú wá fún yín ìròyìn tuntun. ní àná ni mò ń kọjá lọ ni mò ń gbọ́ wípé kábíyèsí wa ọba aláyélúwà wọ́n ti wàjà. mo wá wò wípé ọ̀rọ̀ yìí dùn mí nítorí pé gbogbo pọ̀pọ̀ ṣìṣì nǹkan tí ń ṣẹlẹ̀ láàrin ìlú yìí ó tojú sú mi. ẹ dẹ̀ mọ̀ wípé bó bàbá wàjà ó láwọn ètò ìgbésẹ̀ tí wọ́n ṣe láàrin ìlú kó má bàa kàn wá mo ṣe ní pé ẹ̀yin ọ̀dọ́ ká lè fi sétí gbogbo yín. nǹkan kan tí mo tún wá ń gbọ́ títún ṣe mí ń kàyéfì òun ni tọ̀rọ̀ ọmọ ọba Adéyẹmí wọ́n ní òkú ó sì kú lójú. olórí ọ̀dọ́ ọmọ ọba tó ní kó lọ béèrè rẹ̀ sídìí ògùn kò kú ó ń bẹ lókè yẹ̀pẹ̀. ọ̀rẹ́ wa ní tó sojú tó pé à ń dúró pé wọ́n bẹ̀rù rẹ̀ sínú túbú. tí màá máa parọ́ mọ́ ni. àwọn ẹ má wàá gbàgbé wípé ó jọ gàtẹ́ kò jọ gàtẹ́ ó fẹsẹ̀ méjèèjì tiro ni. ìtumọ̀ rẹ̀ ni wípé Adéyẹmí ọmọ ọba wọn ò bẹ́ẹ̀ rẹ̀ sínú túbú. bẹ́ẹ̀ ni. ẹ wo lórí ọ̀dọ́ ẹ wo bí Elédùà ọ̀sà náà wá tá a wà láyé. àṣẹ o. ṣé ẹ rí lóòótọ́ wọ́n wá pọ̀ ọmọ ọba wò wọ́n pọ̀ ọmọ ọba wò. ní tèmi fẹ́ wí fún yín ẹ tẹ́tí inú yín kẹ́ ẹ fi gbọ́ ọ̀rọ̀ ẹ mọ̀ wípé bọ́ bá ṣe wàjà láàrin ìlú ọjọ́ méje ni wọ́n fi ṣe gbogbo ètùtù ọba. bẹ́ẹ̀ni àbẹ́gbọ́ ọjọ́ méje ọ̀hún olóko kì í roko bẹ́ẹ̀ sì olódò kì í ródò lọ gbogbo tẹ́ ẹ bá fẹ́ mú lóko ọjọ́ méje òun ó tó bẹ̀rẹ̀ ẹ lóko tẹ́lẹ̀ lọ rẹ mú. àti ra gbogbo ẹ̀ sílé ṣì bá gọ̀ ó lè kúnlé tẹ́kẹ́. ó ká ẹ̀rẹ́ mi èyí tí mo fẹ́ wí fún yín kò jù báwọn lọ ṣùgbọ́n ẹ wá gbọ́ nǹkan kan tí mo wá fẹ́ fi kún fún yín òun ni wípé ẹ má wà nínú ilé tán kẹ́nẹ́ fẹ́ lọ wo lágbájá o ọ̀rẹ́ ò mọ̀ rẹ̀ báyìí o. yóò ṣeéṣe yóò ṣeéṣe yóò ṣeéṣe. alára pé ìyàwó sẹ́ẹ̀ bínú pé ìdá yín dúró ìyàwó ó ti tó bí òṣùpá díẹ̀ tá a ti dé ní ìlú wa gbẹ́wò láàlónú àbá lóhùn ìyá wa. Àrẹ̀mọ ó mọ̀ sí mi irú ọ̀rọ̀ ọmọ báyìí torí pé mò ń gbọ́ finifini kábíyèsí tí sí bàbá rẹ̀ ó sì ti wàjà lánàá. kábíyèsí wàjà. kábíyèsí ti wàjà. Àrẹ̀mọ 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 ó sọkàn akínní o. àwẹ̀ ní kí ló dé tó fẹ́ fi rònú ṣera rẹ̀ léṣe ṣé wọ́n ti gbàgbé pé ọ̀rọ̀ àròkàn ní máa ń fẹ́ kó àsùn dákẹ́ béèyàn bá sunkún látòní dọ̀la kò ní ẹni tí kú jí o mo sunkún ó yé mi mo sunkún mọ́ Elédùà ti dá ọ láre bí Elédùà bá dá ọ láre ni dákun ìgbà wo ni bàbá rẹ kú dánu ló ṣebí kábíyèsí ìlú wa náà lọ sọ pé ó ti wàjẹ́ tí ìbáṣe òótọ́ inú tí bàbá rẹ ní kábíyèsí ò ní wàjà lásìkò tí kábíyèsí wàjẹ́. sórí ìfàlẹ́rẹ́
kábíyèsí tó wàjà kọ́ ló ń jẹ̀dùn ọkàn fún mi. Kí wá ní jẹ̀dùn ọkàn? Ní ìyá bàbá kan ṣoṣo tí mo gbójú ní tó kù mí kú ó sì ní kú. Ta ni mo ní kí ló lóde mi ṣe láyé láyé. Mo sùpọ̀. Ẹni àkọ́kọ́ tó kú ọ̀kú òun lélẹ́dùmarè ọba tó dá ayé àtọ̀run, ọba tó ṣẹ̀dá gbogbo èèyàn tí ń bẹ lórílẹ̀. Ó kú ọ̀pọ̀ Elédùmarè báyìí, ó tún wá kú ọ̀pọ̀ èmi Falérè tí mo jókòó. Wo níwọ̀n ìgbà tẹ́lẹ́dùmarè bá sì dá mi sórí èké ìpẹ́, ìyà kan ò ní ọ jẹ o. Bẹ́ẹ̀ ni bó o bá wo wájú èmi ló mọ̀ rí, bó o wẹ̀yìn rẹ èmi ló mọ̀ rí, bó o wẹ̀ ẹ̀gbẹ́ ọ̀tún àtòsí rẹ pẹ̀lú àṣẹ Elédùmarè èmi ló mọ̀ rí. Ìní fi ọ́lẹ̀ ń gbà kọ̀ọ̀kan mọ̀ wá sunkún mọ́. Elédùmarè ti dá ọ láre, ọba ẹ̀san sì lélẹ́dùmarè, ọba tí ń ṣe ohun gbogbo ọ̀tún ọ̀tún, ọba tó jẹ́ wípé òun ló mọ kó wá, òun ló mọ ká mọ́ lọ, òun ló mọ bá ṣe lò sẹ̀mí nínú ayé, òun ló mọ ìgbà tí àkókò tá kúrò nínú ayé. Ìgbà tí bàbá rẹ kọ pé yóò kúrò lórí èké ìpẹ́ ni bàbá rẹ kúrò nínú ayé òun. Ọ̀nà tí bàbá rẹ ó sì gbà kúrò lórí èké ìpẹ́ òun ni bàbá rẹ gbà kúrò. Bẹ́ẹ̀ ni nítorí wípé ẹni tí ò bá kúkú omi kò ní kúkú iná, ẹni tó jò ó rọ̀ tí ó rọ̀ pa kò ní kúkú ọ̀rùn lárọ̀ pa. Mọ́ dára ẹ̀ láàmú mọ́ sunkún mọ́, Elédùà àti dá ọ láre ọba ẹ̀san ni. Torí kò ní mo ṣe.